Oyebowale Oriki Agbowa Ikosi. Omo Agbowa ro Agbowa Ikosi Omo Ikosi aton Omo ni mole luku Omo eluku o eluku o eluku eluku me de me de me de me de o Oye Agbowa le o di de ko se bi ran baba re Oko mi oni ba mi ki dada
What's with the job, me?